Ògo ni fún orúkọ rẹ. Glory to your name. Ògo ni fún orúkọ rẹ. Glory to your name. Ògo ni fún orúkọ rẹ. Glory to your name. Nítorí ẹ̀yin ni Ọlọ́run. Because you are God. Ṣáájú rẹ kò sí ọba kan. Before you there is no king. Lẹ́yìn rẹ òmíràn kì yóò hù. After you none will come up. Ìwọ ló sọ fún ìbínú òkun kó dákẹ́. You told the lion of the sea to keep still. Agbára rẹ ló gbé wa ró. It is your power that has exalted us. Tí a fi ń jẹ́ alààyè ọkàn. That made us living souls. Oore ọ̀fẹ́ rẹ la fi pé ní òwúrọ̀ It is yìí. by your grace we are gathered this morning Láti pàdé rẹ. to meet with you. Ìwọ ló pàṣẹ pé kí a máa pàdé You rẹ. ordered us to meet with you. Àti pé nínú rẹ̀ wọ́n yóò máa mú ìlérí And iṣẹ́. in need you fulfill your Olúwa promise. gba gbogbo ògo. Olúwa gba ìjọba. Olúwa gba agbára. Lórúkọ Jésù bí a tún dúpẹ́ jẹ́ ká máa dúpẹ́. Ilẹ̀kùn jẹ́ kó ṣí. Ilẹ̀kùn jẹ́ kó ṣí. Ilẹ̀kùn jẹ́ kó ṣí. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ sọ pé Olúwa o ṣeun. Say thank you, Lord. Ẹni Olúwa o ṣeun. Say thank you, Lord. Ẹni Olúwa o ṣeun. Say thank you, Lord. Nítorí èyí Because of this, ni mo fi ń fi ìṣe òun rẹ̀ hàn. am I showing forth your Kí goodness èmi náà kó lè ṣeun. that I too may Lórúkọ Jésù in the name of Jesus? ni mo pariwo wípé Am I shouting? Olúwa o ṣeun. Thank you, Lord. Bàbá ń bi mí léèrè kí ló ń pa mí láyọ̀. Má dá wọn lóhùn pé Má dá wọn lóhùn pé ní bàbá ní bàbá mo ní bàbá. mo wí pé táyé dè mí léèrè Wípé kí ni kí ló ń pa mí láyọ̀. báwo ló ṣe má dá wọn lóhùn? Má dá wọn Má lóhùn. dá wọn lóhùn pé ó mo ní bàbá. Àràmọ̀dá orí Ọlọ́run ṣe báyìí ló tó. Àràmọ̀dá orí Ọlọ́run ṣe báyìí ló tó. Báyìí ló tó. Báyìí ló tó. Báyìí ló tó. Ó yá sẹ́wọ̀n ẹ̀ náà. Báyìí ló tó. Àbóyè Olúwa máa ṣeun. Olúwa máa ṣe Ẹ̀yin Olúwa lógo. Praise the Lord. Sọ fẹ́ yẹn pé Olúwa rán mi sí ọ. Say God has sent me to you. Ní kó wojú ẹ̀ dáadáa. Look at my face very well. Pé Olúwa rán mi sí ọ. That God has sent me to you. Pé làálàá alágbàṣe rẹ ó dópin lónìí. That the troubles of you, Ó your wọnú workers, ìkórè rẹ lọ you are entering your harvest àti today, ayọ̀ ayé rẹ. and the joy of your life. Ìgbà rere rẹ bẹ̀rẹ̀. Your good times have started. Ọ̀nà ńlá. The way is open. Lórúkọ Bàbá. In the name of the Father. Lórúkọ Ọmọ. In the name of the Son. Lórúkọ Ẹ̀mí In the mọ́. name of the Holy Spirit. Irú ayọ̀ ìṣẹ́gun. Rejoice, Ọmọ Ọlọ́run alààyè. child of the living God. Ó borí ìṣòro rẹ. You have overcome your trouble. Lórúkọ Jésù. In the name of Jesus, Ó fò odi kan. you have jumped a Ẹ wall. pàtẹ́wọ́ fún Jésù. Clap for Jesus. Ẹ jẹ́ kí a jókòó. Let's be seated. Psalm 61 Reference Psalm 61, verse 1 to 3. verses 1 to 3. Psalm 61. Gbọ́ ẹkún mi. Gbọ́ ẹkún mi. Ọlọ́run. Ọlọ́run Fiyèsí àdúrà mi. fiyèsí àdúrà mi. Láti òpin ayé wá. Dúró bẹ́ẹ̀. Gbọ́wọ́ ẹ̀ sókè bí o ti ń gbọ́rọ̀ yìí. Raise up your hand as you are listening. Gbọ́ to God. ẹkún mi. Hear my cry. Ọlọ́run Oh Lord, fiyèsí àdúrà mi. hearken to my prayers Láti òpin ayé wá. from the ends of the earth. Yes. Ni èmi ò kígbe pè ọ́. Yes. Nígbà tí ó rẹ àyà mi. Fà mí lọ sí àpáta tó ga jù mí lọ. Ó ti tó bẹ́ẹ̀. Nígbà tí ó rí àyà mi pariwo bẹ́ẹ̀. When my strength is failing, Nígbà tí ó rí àyà mi. when my heart is tired, Olúwa nígbà tí ó rí àyà mi. Lord, when I am weak, Fà mí lọ.
me sí àpáta tí ó ga jù mí to a lọ. mountain that is higher than me. à ń bọ̀ lórí ẹ̀ tẹ̀síwájú. nítorí ìwọ ni ó ti ń ṣe ààbò fún mi. yes. àti ilé ìṣọ́ agbára. There is a history of God's abiding protection. There is a history of God's abiding protection. ìròyìn wà nípa ààbò ọlọ́run tó dájú. pé látẹ̀yìnwá that from days past experience mi ni wípé ìrírí mi ni. Olúwa ni ààbò mi God is my àti agbára strength and my lọ́wọ́lọ́wọ́ power. ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. so tí Ọlọ́run bá jẹ́ bẹ́ẹ̀ lánàá if God was so ó ń yesterday jẹ́ bẹ́ẹ̀ he lónìí is so today yóò máa jẹ́ bẹ́ẹ̀ títí and he ayé. will be so forevermore. Ọlọ́run tó ti mú ọ jáde ní inú ìyá rẹ God has brought you out from your tó mother's gbé womb ọwọ́ bí lónìí and has brought you here today. sọ pé bye bye Say bye bye ogun ìbànújẹ́ to every sorrow, bye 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 àṣetì to every failure, àmúbọ̀ to every failure, àléèbá every disappointment. bye bye Say bye bye. àìsàn ìbànújẹ́ Sickness and nínú àgọ́ sorrow ara mi in my body, nínú ọkàn mi in my soul, nínú ẹ̀mí mi in my spirit. nínú ayé mi In my life. ó dìgbò ṣe. Bye bye. tẹ̀síwájú àti ilé ìṣọ́ agbára lọ́wọ́ ọ̀tá ni. ìwọ ni ilé ìṣọ́ agbára ní ọwọ́ ọ̀tá ni. The Lord is a strong tower. Òdì agbára ńlá ni Ọlọ́run jẹ́ lọ́wọ́ ọ̀tá from the enemy tó wà nínú ayé. in this life. ó wá fún iṣẹ́ ìsìn October You have come for 2017. October 2017 service. gbogbo ọ̀tá tó lé ọ débi Every lónìí enemy that has pursued you here today, Olúwa gba agbára lọ́wọ́ wọn. God is making them powerless. Olúwa gba agbára lọ́wọ́ God is wọn. rendering them powerless. Olúwa gba agbára lọ́wọ́ wọn. Rendering them powerless. ní gbogbo ọ̀nà tó jẹ́ pé ogun ọ̀run àpáàdì dìde In every way that the wípé enemy kí o má has bàa risen. láyọ̀ So that you will lónìí have ó joy. dópin Today it has come to an end. lónìí iṣẹ́ rẹ̀ dasán Today it has come to lónìí an end. ọ̀rọ̀ rẹ̀ dòfo Today his words are void. nítorí ìwọ ju aṣẹ́gun lọ. Because you are more than conqueror. yes èmi ò jókòó nínú àgọ́ rẹ láíláí. jẹ́ kí èmi rí ààbò ní ìyẹ́ apá rẹ. ó ti tó bẹ́ẹ̀ I will dwell in this tabernacle forever. Èmi ò máa gbé nínú àgọ́ rẹ láéláé. And it doesn't matter what is happening outside. Kò ní ṣe ohun tó lè máa ṣẹlẹ̀ ní ní ìta. ìgbà tí mo bá ti wọ inú àgọ́ rẹ Once I am in your sanctuary, mo rí ààbò ní ìyẹ́ apá I rẹ. can see protection under your wings. ohun tí mo fẹ́ kí o fọkàn sí láàrin ìṣẹ́jú díẹ̀ yìí What I want you to put your mind in this little time ó ní wípé is God Ọlọ́run lift me gbé mi to a higher ground. lọ sí ibi tó ga jù mí lọ. Can you all shout God Pariwo rẹ̀ pé Ọlọ́run lift me gbé mi to a higher ground. lọ sí ilẹ̀. gbé mi sókè gbé Èmi mi dìde, fà mí lọ́wọ́ sókè, kí n ga jù ayé lọ. Ògo ayé mi, jẹ́ kó yọ jáde. Fà mí lọ́wọ́ sókè, má má jẹ́ kó pẹ́. ìsàlẹ̀ ti sú mi I'm tired of this lower plane. ó ní láti fà mí lọ́wọ́ sókè. He has to lift me up. Gbé mi lọ sí ibi gíga. Olúwa jọ̀wọ́ gbé mi o. Gbé mi lọ sí ibi gíga. Ọlọ́run mo bẹ̀ ọ́ o. Olúwa jọ̀wọ́ wá gbé mi sókè. bí o ti ń lọ nínú ọ̀rọ̀ díẹ̀ yìí As we go in these little words, ọ̀pọ̀ nǹkan ni yóò yí padà nínú ayé rẹ. many things will change in your life. ní ìgbà tí o bá dá èrò rẹ pọ̀ mọ́ ti Ọlọ́run When you join your thoughts to that of God, nínú ohun tí Ọlọ́run ti wí tẹ́lẹ̀ in the words that God has spoken before, ni a fẹ́ so okùn ẹ̀mí wa mọ́ lówùúrọ̀ we yìí want to join our hearts to it this morning, ká lè kúrò níbi tí ọ̀tá jòkó lé wa lórí that we may leave the position where the enemy is sitting on us, ká lè máa rékérekè èṣù àti ẹ̀ṣẹ̀ that we may know the wiles of the devil and sin, àti agbára tí ayé ń lò
lò And the power the word uses láti fi ìbòjú bù ọ́ lójú. to cover your face with a veil. Ó ní ìwọ yóò mọ òtítọ́. Says you shall know the truth, Òtítọ́ yóò sì sọ ọ́ di ẹni tó ní òmìnira. and the truth shall set you free. Ẹnikẹ́ni tí ọmọ bá sọ di òmìnira. Whomsoever the Son has set free Ó di òmìnira ní is tòótọ́. free indeed. Ọlọ́run ló ń já ní gbà lọ́wọ́ aninilára. The Lord that takes one from the oppressors, Ṣùgbọ́n o gbọ́dọ̀ mọ̀ ọ́. but you have to know Him. Ohun táyé gbé sáàárín ìwọ àti Ọlọ́run tí kò jẹ́ kó o mọ Ọlọ́run. What God has put between you and the God, Òun ló fa ìyà rẹ di àsìkò yìí. that is what is making you suffer till this moment. Ṣùgbọ́n lónìí But today, wàá gun òkè gíga kan. you leave a wall. O rò pé o máa gun àbí? You are not sure you will leave that O rò pé o lè gun àbí? wall. You are not sure you will leap over that wall. Owó ohun tó yí ọkà ó dẹ́rù bọ̀ ọ́ wípé èyí You are pọ̀. looking at what surrounds you and you are afraid that this is much. Ṣùgbọ́n ọpẹ́ tí mo ní pẹ̀lú èmi àti Ọlọ́run ni wípé But the word I have with myself and God is, Ọlọ́run mi ga ju òkè mi lọ. my God is higher than my Ó wall, ga ju àwọn ìdánwò mi lọ. is higher than my problems, Ó ga ju àwọn ìṣòro mi lọ. higher than my trouble. Ẹ jẹ́ ká sáré wo ìwé ìfihàn. Let us quickly look at Revelation Orí kìíní ẹsẹ̀ ìkẹta. chapter 1 verse 3. Yes. Revelation 1:3. olùbùkún ni ẹni tí ń ka Yes. ni ẹni tí ń kà àti àwọn tí ó ń gbọ́ ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀ yìí. Ẹnikẹ́ni tí ó ń kà Whosoever reads tó sì gbọ́ àwọn ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀ yìí. and hears the words of this prophecy, Olùbùkún ni yín. you are blessed. Ibi tó Olúwa ti bẹ̀rẹ̀ fún wa nìyẹn. That is where God has started with us. Torí ọ̀rọ̀ ìbùkún ló gbé kalẹ̀ lónìí. Because He has given us words of blessing today. Kí a tó wo inú ọ̀rọ̀ náà fúnra rẹ̀. Before we look at the word itself, Rántí wípé èyí ṣáájú. remember that this has come forth Nítorí pé ó ń kà á because you are reading tàbí ó ń gbọ́. or you are listening to it. Ó ti di olùbùkún. You are blessed. Ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀ ló pè é. He called the words of prophecy. Ìmúṣẹ ìlérí làwa náà pe ìsìn wa. And we are calling this fulfillment of prophecy. Àsọtẹ́lẹ̀ kan ti wà nípa ẹnìkọ̀ọ̀kan tó wà níbí. There has been a prophecy for Ohun tí everyone Olúwa that ti is pinnu present. nípa ayé rẹ̀. What God has proposed concerning your Ṣùgbọ́n life. lójú ọ̀nà But along the bí line, o ti ń lọ, as you are going, àwọn òkúta ńláńlá, some big stones, àwọn igi ńláńlá, some heavy logs wọ́n dúró ní ojú ọ̀nà. by the wayside, Ilẹ̀ dẹ̀ ń ṣú. and it was getting Ó dẹ̀ dark, ń wò yí pé and you are looking at, Ọlọ́run yóò mú ìlérí rẹ̀ ṣe bí. would God bring His promises to fulfillment? Ọjọ́ yìí gan-an It is exactly. òun ni ọjọ́ ìmúṣẹ ìlérí. Today is the day of fulfillment of promise. Sọ fún yín pé ìlérí t'Olúwa ṣe fún Saying ọ, that the promise that God has made to you, Olúwa yóò mú ṣẹ. He will fulfill. Kò ní postpone mọ́. He will not postpone again. Lónìí, Today, lónìí, today, lónìí, today, àsọtẹ́lẹ̀ wọn ni those prophecies yóò wá sí ìmúṣẹ. will come to pass. Revelation 19. Reference Revelations 19. Ká tó lọ yẹn Revelation chapter 14 verse 6. Before that, Revelation 14:6. Revelation 14:6. mo sì rí áńgẹ́lì mìíràn fò ní agbede méjì ọ̀run tí òun ti ìrere àìnípẹ̀kun Yes. láti wàásù fún àwọn tí ń gbé orí ilẹ̀ ayé àti fún gbogbo orílẹ̀ àti ẹ̀yà àti èdè àti ènìyàn. Ó ń wí ní òun rárá pé ẹ bẹ̀rù Ọlọ́run kí ẹ sì fi ògo fún Yes. nítorí tí wákàtí ìdájọ́ rẹ̀ dé. Ó ti tó bẹ́ẹ̀. Ẹni tó ní ọ lára. He that is oppressing you, Àsọtẹ́lẹ̀ Ọlọ́run àti ọ̀rọ̀ rẹ̀ nìyí. this is God's prophecy and His word. Wákàtí ìdájọ́ rẹ̀ dé. His hour of judgment has come. Gbogbo ẹni tó gbógun ti ayé rẹ̀ Everyone waging war against your life, tó sọ pé o ò ní rí gbígbé gbà. that is saying you will not have any. Wákàtí ìdájọ́ rẹ̀ dé. Hour of judgment has come. Ẹ jókòó. Be seated. Torí lónìí a ní láti fà ọ́ lọ sí ibi tó ga jù ọ́ lọ. Because today you have to be taken to a place Ẹ bá that mi is wo higher than chapter you. 1 verse 4 to 6 Revelation yẹn náà. Revelation 1:4-6. Yes. Jòhánù sí ìjọ méje. Chapter 1
Jòhánù sí ìjọ méje Yes. tí ń bẹ ní Asia. Yes. Oore ọ̀fẹ́ fún yín Yes. àti àlàáfíà Uh-huh. láti ọ̀dọ̀ ẹni tí ó ń bẹ Yes. tí ó sì ti wà Yes. tí ó sì ń bọ̀ wá Yes. àti láti ọ̀dọ̀ àwọn ẹ̀mí méje tí ń bẹ Yes. níwájú ìtẹ́ rẹ̀ Uh-huh. àti láti ọ̀dọ̀ Jésù Kristi Yes. ẹlẹ́rìí olóòótọ́ Yes. àkọ́bí nínú àwọn òkú Uh-huh. àti aláṣẹ àwọn ọba ayé Yes. ẹni tí ó fẹ́ wa Ó fẹ́ wa. tí ó sì wẹ̀ wá kúrò nínú ẹ̀jẹ̀ rẹ̀ Yes. ẹni tó sì wẹ̀ wá nínú ẹ̀jẹ̀ rẹ̀ kúrò nínú ẹ̀ṣẹ̀ wa tí ó sì ti fi wá jẹ ọba Ó fi wá jẹ ọba àti made us king. àlùfáà àti fún àlùfáà Ọlọ́run fún Ọlọ́run. àti bàbá rẹ̀. Ó ti tó bẹ́ẹ̀. Look at that person say you are a king. wo ẹni náà sọ pé ọba ni Tó ọ́. bá jẹ́ obìnrin sọ pé you are a queen. tó bá jẹ́ obìnrin sọ pé Wo ayaba ni ọkùnrin sọ ọ́. pé you are a king. look at a man and say And you you are are a king. also a pastor, o sì jẹ́ àlùfáà. a priest in the àlùfáà house of God. nínú ilé Ọlọ́run. Now today lónìí I am talking to kings and priests. mò ń bá àwọn ọba àti àwọn àlùfáà sọ̀rọ̀. Ohun tí mo ń try kí láti jẹ́ kó yé yín ni what wípé I want to make you understand is mi ò kíyà fún status tó gbé wọnú ìsìn yìí wá. I'm not bothered by the status you brought here. Torí ó ń lọ sí àpáta tí ó ga jù ọ́ because you are lọ. going to a higher level. Sọ fún mi pé ọba ni ọ́ say you are a king àti àlùfáà and a priest níwájú Ọlọ́run rẹ before your God. lórí àwọn ọba ayé over the lórí àwọn alágbára over the rulers. lórí àwọn ìjòyè over the priests. lórí àwọn aláṣẹ over the rulers. lórúkọ Jésù in the name of Jesus. ó di ọba you are a king àti aláṣẹ and a ní ruler orí wọn. over them. Genesis chapter 1 Genesis start from chapter verse 1, 26. from verse 26. Àsọtẹ́lẹ̀ wọ̀nyí ní láti ṣe fún ọ. These Yes. prophecies must come jẹ́ to kí pass adé for you. ènìyàn lé àwòrán wa. The first statement is the Lord God said. ohun àkọ́kọ́ God ni tí pé wọ́n sọ níbẹ̀ yẹn is Elohim Ọlọ́run tí wọ́n sọ ni Elohim tí ó dá ayé àti ọ̀run. who created the heaven and the earth. Òun ló dé point tó jẹ́ pé ó máa dá ènìyàn. he got to a point where he created man. Gbogbo ohun tó kù tó jẹ́ pé ó ti dá. every other thing he has created. Ẹnu tó ń sọ ni wípé what he was saying is jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà. let there be light. Jẹ́ kí ewé kí ó wù. let there be Jẹ́ kí òṣùpá yọ. let Jẹ́ kí the òòrùn cloud. farahàn. let the sun Jẹ́ come kí out. omi wà níbí. let the water Jẹ́ be kí here. àwọn igi igbó wà. let the trees Jẹ́ of kí the àwọn forest. ẹranko wà. let the animals Ṣùgbọ́n be. nígbà tó débi tó fẹ́ dá ọ. but when he got to where he wanted to create you. Ẹ wá. say come jẹ́ kí adé ènìyàn Ẹ lé jẹ́ kí a àwòrán dá. let us create. It was a collective responsibility. ó jẹ́ iṣẹ́ àṣepapọ̀. Òun àti ẹgbẹ́ ogun ọ̀run tó wà ní ọ̀dọ̀ rẹ̀. self and the heavenly host with him. Àwọn ọlọ́run mẹ́ta lọ́kan bàbá àtọmọ àtẹ̀mí mímọ́. and the holy trinity. Àwọn ní ìgbìmọ̀ they were the tí wọ́n counselors jókòó that sat tí wọ́n ní ó yẹ ká dá ènìyàn and said we should create ní man àwòrán wa. in our image. God Ọlọ́run the Ayin wanted to see God the Ensof all. Ìyẹn ni wípé that is nínú ìpìlẹ̀ bí a ti dá ọ in the foundation when you were created. Ọlọ́run jókòó nínú ara rẹ̀. God sat in himself. Ó fẹ́ rí ara he rẹ̀. wanted to see himself. How do I even look? báwo ni wọ́n ò ṣe wò ó. What is my image going to be like? báwo ni ìrísí mi yóò ṣe I rí. want to see me mo fẹ́ rí ara mi reproduced. tí a tún mi ṣe. At this point is the conceptual level of God appearing to man. ní ìpele yìí ní Now. Ọlọ́run ti fẹ́ dá èèyàn. You did not just happen. o kò kàn ṣẹlẹ̀. Wọ́n ń pe kinní kan ní default setting. something is called default setting. Èkejì by design. the second one is by design. Sọ fẹ́nìkan pé you were created by design. tell somebody you were created by design. You were not spoken into existence a kò sọ ọ́ sí wíwà as a fortuitous happening. gẹ́gẹ́ bí ohun tó ṣẹlẹ̀. God formed you Ọlọ́run mọ̀ ọ́ after a proper meeting lẹ́yìn ìpàdé of the Trinity. mẹ́ta lọ́kan. You are higher than you are. ó ga ju bí o ti rí lọ. So you have to come up from where you are today nítorí náà o ní láti gòkè kúrò níbi tó wà lónìí and move to your normal level. kí o sì lọ sí ibi tó yẹ kó o wà.
You are born to fulfil destiny. àbí ọ láti mú àyànmọ́ṣẹ́ And because of you, àti nítorí tirẹ̀ all destiny aborters. gbogbo àyànmọ́ ó ṣe kókó. All destiny aborters. Gbogbo àyànmọ́ ògbóyìnbó mi ògbóyìnbó mi ògbóyìnbó mi. Kí ló ń pè ní destiny aborter? Àwọn tó ń ba ìpín gbogbo àwọn tí jẹ́. wọ́n ń ba ìpín Àwọn tó ń ènìyàn bọ̀ nìyẹn jẹ́. Jọ gbọ́wọ́ lẹ́nu yẹn kó bá mi sọ fún. All destiny aborters. gbogbo àwọn ènìyàn tó ń ba ìpín ènìyàn jẹ́. Lórúkọ bàbá ọmọ àti ẹ̀mí In the name mímọ́. of the Father, Son and the Holy Spirit. Tí wọ́n gbọ́ òmíràn síwájú rẹ̀. Has put something else before you Kó o má bàa débi ògo rẹ̀. so that you will not get to your place of glory. Ọ̀run gbá wọn wọlẹ̀. The heavens is taking them down. Ọ̀run gbá wọn The wọlẹ̀. heavens is taking them down. Ìbá ṣe ìtẹ́ ìbá ṣe agbára. Whether it be thrones or powers, Ìbá ṣe ìgbìmọ̀ ìbá ṣe ìjòyè. whether it be princes or chiefs, Ìbá ṣe àwọn aláṣẹ. whether it be rulers Ni wọ́n dúró pé kó o má débẹ̀. that are standing that you will not get there. Lórúkọ Jésù. In the name of Jesus, Ibùjókòó wọn kò ní mọ̀ wọ́n mọ́. their thrones will not know them again. Sọ pé ọ̀rọ̀ jáde lónìí. Say that the word has come out today Láti ọlọ́dẹ ayé àti ọ̀run. from the heavens and earth. Ẹni tó jọba lórí àwọn ọba. He that reigns over kings Tó tún wá pè wọ́n náà ní and ọba. has called you a king Torí ìwọ súnmọ́ ọba àwọn ọba. because you are close to the King of Kings. Ó jẹ́ ẹ̀rí ògo rẹ̀. You are the fruit of his glory. Gbogbo ohun tó ní kí ìlérí kó má ṣẹ. Everything that says that blessing should not come to pass Nínú ayé in rẹ̀. your life. Nínú ìsìn oṣù kẹwàá ọdún yìí. In this 10th month service, Ó dòfo. it is not. Ó dòfo. It is not. Ó It dòfo. is not. Ẹ jókòó díẹ̀. Be seated for a while. Fi ọkàn sí ìsìn kékeré tí a ń ṣe yìí. Put your mind to this short service that we are doing. Àwọn nǹkan díẹ̀ gbọ́dọ̀ yí padà nínú ayé rẹ. Some things must change in your life. Bó o bá mọ ta ni ìwọ jẹ́. If you know who you are Tó o dẹ̀ mọ ta ni Ọlọ́run rẹ. and if you know who your God is, Nígbà náà ni wàá kúrò nínú ibi tó wà táyé há ọmọ. that is when you leave that close place where you are Wàá wá claim ògo Ọlọ́run nínú ayé and you rẹ. claim God's glory in your life. And nítorí orí ọ̀fẹ́ tó tinú Kristi wá. And because of the grace that comes from Christ, Ìwọ ni nǹkan wọ̀nyí tọ́ sí. you are the rightful owner of these things. Ṣùgbọ́n kì í ṣe pé dédé tọ́ sí ọ torí pé o jẹ́ ẹni rere. It is not just your right because you are good, Ṣùgbọ́n nítorí pé òdodo Jésù ló wọ̀ bí ẹ̀wù. but because you have taken on the righteousness of Christ like a Ó dẹ̀ cloak. ti sọ wípé And he has said, ajogún ni àwa we are heirs àti àjùmọ̀jogún and pẹ̀lú joint rẹ̀. heirs with him. Pé bí a bá bá jìyà, That if we suffer a ó with ṣe him, wá lógo pẹ̀lú we rẹ̀. glorified with him. So you are both heir and co-heirs with the Lord. Nítorí náà ó jẹ́ ajogún àti àjùmọ̀jogún pẹ̀lú Ọlọ́run. You have a grace reserved for you, O ní oore ọ̀fẹ́ tí a ti pèsè sílẹ̀ fún ọ. and we shall pour through those things God has prepared for you. A ó sì wo àwọn ohun náà tí Ọlọ́run pèsè sílẹ̀ fún ọ. Only my people perish for lack of Ó knowledge. ní àwọn ènìyàn mi ṣe gbé nítorí wọn kò ní ìmọ̀. Nígbà tó bá mọ ohun tó Olúwa pèsè sílẹ̀ fún ẹ, When you know what God has prepared for you, ò ní máa rágó rásà you will not be on the lábẹ́ floor ohun tí kò tó Ọlọ́run. under what is lesser than God. Ohun tí ò bá tó bàbá mi Whatever is lesser than my kò lágbára father láti jẹ mí níyà. has no power to suffer Tí me. mo bá ti wà lábẹ́ òjìji bàbá mi, Once I'm under his shadow, ohun tí ìbá jẹ mí níyà yóò sá padà. whatever will Nítorí let wípé me go back because orí ọ̀fẹ́ Ọlọ́run wà fún wa púpọ̀. we have the grace of God so much. Òun la ó sáré wò lónìí. That is what we look at. Máa quickly. nóòtù àwọn ọ̀rọ̀ kéékèèké wọ̀nyí Note these little words kó má bàa máa wá jìyà lọ́wọ́ ẹni tí kò tó láti fi ọ́ jìyà. so that you will not suffer under one who is Ẹni tí less. ò ṣó lórí ayé rẹ Somebody that is not tó head ń over your pàṣẹ life ìrìn rẹ and is ordering your steps bí àìsàn. like sickness. Ta ni màá jẹ́ kó o mọ̀ wípé orí àìsàn yìí ni wàá kú I will sí. let you know that you will die through this sickness. Àìsàn ló ń wí bẹ́ẹ̀. It is sickness that is saying so. Àbẹ́ àmọ̀ pé ó máa ń sọ̀rọ̀. Or you don't know he speaks.
yànmùyánmú ló rọra jẹ ọ́ níbì kan You just have little mosquito bites ó dẹ̀ somewhere, họ́ láhọ́bó and you scratched it, ó dẹ̀ dáhùn wípé ṣé o rí ibi tó họ́bó yìí and you say, this little wound, màá sọ di egbò ńlá I will make it a big wound for you. ìwọ náà wá gbà fún. And you too, you allow it. bó o bá ní fleet tẹ fi ń ta yànmùyánmú If you don't have wàá ní insecticide, ìgbálẹ̀ tó máa fi lù ú. you have a broom to kill it. ìgbà mìíràn wà ó bá dẹ̀ gbé sáàrin ọwọ́ méjì And at other times, if you put it òpin between dé sí both agbára rẹ̀. palms, the end has come to its power. so o ní ìṣẹ́gun fún ogun tó ń jà ọ́. You have victory for that battle that is waging against you. ọ̀tá ò lórí ọ̀fẹ́ yẹn torí kò lè dọ́dọ̀ ọlọ́run. The enemy does not have that grace because she cannot get to God. bàbá rọrẹ́ ní Baba Ore said, èṣù yìí ló ṣòro jù this devil is the most difficult láti bọ́ lọ́run gbé pọ̀. to live with God. yóò rọrùn fún ènìyàn Would it now be easy for láti man bá a gbé pọ̀ bí. to live with him? ó ní bàtà títẹ̀wé tàgbà bọ̀ lọ́run tó sọ wọ́n lẹ́sẹ̀. He said the ó shoes lò ní that èṣù àtọmọ ogun rẹ̀. old and young. ó ní bàbá bá wa làmọ̀ràn sí. He said, Father, give us a counsel to it. ọjọ́ tó dẹ̀ yájú tó gbójú sókè bí ọlọ́run ẹjọ́ nípò And the day he was high, ọ̀bànìyàn bí ẹnikẹ́ni You bá are a bọ́ dupò rẹ and if ó anybody dàbí èṣù tó forgets bá his lọ́run dupò. position, he's like the devil. wọ́n ló gbójú sókè sí bàbá He looked up to God. ó fẹ́ gbapò He ọlọ́run. wanted to take God's position. èṣù múra ogun ó dààmú rẹ̀ ìjà The devil gathered his warfare ó létí ró ìbàjẹ́ sí ojú rekete and he put something on his ó gbé face. ìgbéraga wo àwọn ọmọ ogun tirẹ̀. And he put exaltation upon Láti his own dojúkọ Ọlọ́run. host to go against God. mo gbọ́ pé asan Michael di alágbára inú àwọn ogun ọ̀run. I heard that Michael was made powerful. ojú rẹ̀ ń bú yẹ̀rìyẹ̀rì And his eyes mọ̀nàmọ́ná was kọ́ flaming. lọ́run. Michael ń gbé ṣùjà Michael fought ó with ní the devil. lójijì lógun èṣù wó Suddenly, lójijì host lógun came èṣù crumbling. fọ́ Suddenly his host came down. Michael fọkàngún èṣù And Michael shook him with his sword. ogun èṣù wó lulẹ̀. And his host came flooding èṣù back. àti ogun rẹ̀ tó bọ́ débi lónìí The devil and his soul that came here. ọ̀kan Michael yóò gun The sword of Michael will get him. lórúkọ Jésù ọ̀kan Michael yóò In gun. the name of Jesus, the sword of Michael will get him. a ò wá sí òkè tí a lè fọwọ́ We kàn have not come to a mountain that can be touched, tàbí èyí tó ń rú èéfín. or one that smokes. a wá sí ìjọ àwọn àkọ́bí We have come to the assembly of àwọn ẹ̀rí God, ògùn Ọlọ́run the glory of God. kì í ṣe ẹ̀jẹ̀ Ábélì It is not the blood of Abel yìí tó jẹ́ pé ó ń sọ̀rọ̀ ẹ̀san ẹ̀san that speaks of vengeance, ṣùgbọ́n ẹ̀jẹ̀ ìgbàlà Jésù Kristi but the blood of salvation of tó ń Christ kéde àlàáfíà that speaks peace. bí ìnira bá bá wọ bí lónìí If oppression has come nítorí to ìtọ́yé àti this ẹ̀jẹ̀ Jésù because of the merit of wàá God, wá ìwọ kì yóò rí you mọ́. will look for them and you will not find them again. mo ń sọ̀rọ̀ àṣẹ sí ayé rẹ ni I am prophesying into your life, nínú ọtí Ọlọ́run kò lè ṣe ara rẹ̀ in which God can ẹni go tó against pẹ̀ṣẹ̀ ká God. pàdé báyìí He that ordered that we should meet like this. bó ti wù kí gbòǹgbò ìbànújẹ́ náà kó jì tó No matter how that sorrow is nínú ayé in rẹ your life, lónìí a ó fà á tu today it shall be uprooted ní gbogbo ọ̀nà tó lè gbé ara rẹ̀ wá. in every form that it might come. o Ọlọ́run tó pè ọ́ ní ènìyàn God has called you human. kò kàn sọ ọ́ pé kó wà láyé bẹ́ẹ̀ He didn't say you should just exist. bó ṣe sọ fún ẹranko fún ẹyẹ fún eku fún And he ẹja told all other fún àwọn creatures, igi for the trees fún àwọn erinmi and for the. ó jókòó pilẹ̀ rẹ ni He sat down to you form. are a by-product of proper thought Ó jẹ́ ohun tí a Proper gbé jáde conversation. láti inú èrò, láti inú proper ìpàdé, deliberation láti inú àsọyé. you did not just happen O kò dédé ṣẹlẹ̀. you were not just spoken into A existence kò kàn sọ wípé kí o wà. you are formed A dá ọ ni. ohun tó fi yàtọ̀ While you are tí ohun different gbogbo tí Ọlọ́run dá ni wípé to all other creatures of God, ọba ni ọ́. you are a king. bá mi sáré ka ìwé Genesis tó ń kà yẹn. gẹ́gẹ́ bí ìrí wa Ẹ̀hẹ́n. kí wọn kí ó sì jọba lórí ẹja òkun Yes. àti lórí ẹyẹ ojú ọ̀run Yes. àti lórí ẹranko Yes. àti lórí gbogbo ilẹ̀ Yes. àti lórí ohun gbogbo tí ó ń rákò lórí ilẹ̀. dúró bẹ́ẹ̀ kí wọ́n jọba They should have dominion. sọ pé gbọ́ ohun tí wọ́n wí Say, hear what you are saying. ìwọ ni wọ́n kọ lẹ́tà yẹn sí That letter was written to Olúwa you. ní kó o jọba God says you should have dominion lórí ẹja over the fish, lórí ẹyẹ over the lórí birds, eku over lórí the rice, erinmi lórí gbogbo over the agbára sea creatures, and pé over kó o every power jọba that you should dominate. ibi tí wàhálà wa ti dé nìyẹn That is where our trouble started. láti jẹ́ kó o máa yẹ ọba yẹn
to know the position of a king. nígbà tó jẹ́ kí ádámù farahàn tán When he brought forth Adam, bíbélì ní ó sì mú gbogbo wọn wá sí ọ̀dọ̀ rẹ̀ láti Bible sọ said- wọ́n lórúkọ. he brought everything to him so that he would name them. He named them. Ó sọ wọ́n lórúkọ. ohun tó ti rórúkọ yẹn jáde ni pé ohun tí ẹnìkọ̀ọ̀kan yóò jẹ́. What came from that name is whatever Òun ló ti mú everyone orúkọ will call. jáde. That is what comes from the name. ṣùgbọ́n ẹni tó sọ wọ́n lórúkọ But he that named them ó ní ọba lórí wọn. is their king. now ní gbogbo àwọn ìpilẹ̀ṣẹ̀ yẹn In all these foundations ẹ̀dá ẹyẹ ẹ̀dá eku ẹ̀dá ejò The fishes ẹ̀dá kìnìún and every other creature, wọn tó bẹ́ẹ̀ they were bí wọ́n not. bá ti rí ènìyàn Once they see lọ́lọ́ ni wọ́n á humans, pa. they will just be gentle. bí ò bá jẹ́ pé ènìyàn ṣubú ní ọgbà édẹ́nì If not, that man fell in the garden of Eden. bẹ́ẹ̀jọ bá rí ọ yóò bẹ́ dànù If a snake sees you, he will bí flee. kìnìún bá rí ọ yóò bẹ́ dànù And if a lion sees you, he will flee. gbogbo agbára yóò bẹ́ dànù Every power will flee before you. ìṣubú ọjọ́ náà It was that fall that òun ló day fa ká rí aláǹgbá ká máa sáré that will make us run away from a lizard. òun ló di pé ká máa wá ọ̀pá tá a máa fi pé ṣe tá a máa fi pa That is yànmùyànmú why we will look for a rod to kill kò wá people. ságbára fún wa mọ́ And we were now powerless láti jọba to reign. ìyẹn gan la ń fi òní dá padà And that is what we are restating today. sọ fún ara rẹ pé padà síbi ìsinmi mi Go back to your place of rest. ìwọ ọkàn mi Oh my soul. padà síbi ìsinmi rẹ Go back to your place of rest. ìwọ ọkàn mi Oh my soul. padà síbi ìsinmi Go rẹ back to your place of rest. ìwọ ọkàn mi. Oh my soul. ògo ni fọlọ́run lókè ọ̀run. Glory to God in the highest. what does that tell you? Kí ni èyí sọ fún wa? you have dominance and power over your affliction. O ní agbára àti ìjọba lórí ohun tó ń dojúkọ. whatever this may be Ohunkóhun tí èyí lè jẹ́. you are the controller of the realm. Ìwọ ni ò ń ṣe àkóso agbègbè. nínú ohun tí wàá fi mọ̀ dáadáa nípa pé ádámù sọ wọ́n lórúkọ. What to make you know is that Adam named them ó ní wípé is kí ọjà kó tóbi tó báyìí that no matter how big a market is, tán bá pe orúkọ ẹ once they call your name, orúkọ mi ni wọ́n ń pè yẹn you will know that your name was called wàá dẹ̀ dáhùn. and you will answer. àṣẹ ọba It is the ó wà nínú authority of the ohùn king ó wà nínú ohùn is in the voice. ìwọ náà dẹ̀ wá ní agbára yẹn And you also have that power. wá Come wọ́n á sì wá and they will come. lọ Go wọ́n á sì lọ and they will go. ìyẹn ló ní nínú agbára àdúrà That is what you have in the power of prayers. pé ohun tó o bá fẹ́ That whatever you don't want, ó lórí ọ̀fẹ́ láti sọ fún ọlọ́run pé mi ò you fẹ́ have the grace to tell God, I don't want it. ṣùgbọ́n ọ̀rọ̀ kì í wá láìsí èrò But word does not come without thought. bí ọ̀rọ̀ bá wá láìsí èrò If words come without a thought, wèrè nìyẹn that is folly. ṣùgbọ́n nígbà tó o bá rò ó But if you think through it kó o tó sọ jáde before you say it out pẹ̀lú agbára ìgbàgbọ́ with the power of faith, ó ní láti ṣe fún ọ. it has to come to pass for you. máa ẹ bá sọ pé ọlọ́run ló ṣe ibi tó gbé ọ sí ipò tí kò dára Don't ever say that it is God that has done evil, that has put you in a bad position. ìwọ ni ọlọ́run náà You are that God tó jọba lórí ara rẹ láti wà ní ipò tó wà that nílẹ̀. reigns over yourself to be in that position on the floor. 3 John verse 2 3 John 2. 3 John verse 2 3 John 2. very quickly. I'm teaching you to be able to possess your possession Mo ń kọ́ ọ láti mọ̀ bí ó ṣe gba ẹ̀ní and rẹ to be above every other thing to subordinate ẹ to subjugate kí ẹ. o sì lè borí ohun gbogbo tí You ó yẹ are ọ greater than your environment. O lágbára ju agbègbè rẹ lọ. Yes olùfẹ́ olùfẹ́ èmi ń gbàdúrà pé mo ń gbàdúrà pé nínú ohun gbogbo nínú ohun gbogbo kí ó lè máa dára fún ọ. ó bá mi wẹ ẹni yẹn sọ pé olùfẹ́ Look at that person and say beloved. ó pẹ́ tẹnikẹ́ni ti pè bẹ́ẹ̀ rí It's a long time bá mi we have pè never been dáadáa kó called mọ̀ that. pé wọ́n fẹ́ràn o. èmi ń gbàdúrà pé nínú ohun gbogbo I pray that kó lè dára fún ọ. in all things That is the first part of that statement. èyí ni ìpele àkọ́kọ́ ti ọ̀rọ̀ yìí. bí o ti ń gbọ́ lónìí As you are hearing it today, àṣẹ ti ọ̀run jáde authority is coming from heaven. nínú ohun gbogbo In everything, nínú òkùnkùn in the darkness, nínú ìmọ́lẹ̀ in light, nínú ọ̀sán in the nínú day, òru and in the night. nílẹ̀kílẹ̀ tó bá wà Wherever láàrin you are, àwọn ọ̀tá in the midst of láàrin enemy, àwọn or ọ̀rẹ́ in the midst of lórúkọ friends. Jésù yóò dára In the fún name ọ. of Jesus, it will be well with you. kí o sì máa wà ní má ti ìlera. sálọ mi ò tí ì rí i pé ó dára yẹn kó bàlẹ́ wọn lórí mo ní lórúkọ Jésù yóò dára In the fún name of ọ. Jesus, it will be well with you. now dídára yẹn is regardless of circumstance. Èyí kò ní ṣe ohunkóhun tó lè máa ṣẹlẹ̀. gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní àdúgbò rẹ Whatever is happening
around you. You are insulated. àpá ọmọ. You are carried to a higher height. a gbé ọ lọ sí ìpele tó ga You jù ọ are lọ. operating at a different level. ó ń ṣiṣẹ́ ní ìpele tó yàtọ̀. Oh, ó ní bí a ti fi àwọn sọ́mọ̀ tí ó kún tó he báyìí. said if you have been ṣe surrounded ẹlẹ́rìí yí ọ ká. with a great cloud as witnesses. So you have a cloud of witnesses o ní àwọn sọ́mọ̀ tí a fi ṣẹlẹ̀ rí ọká. nínú ìlérí Ọlọ́run. in the promises of God. Gbogbo ohun tó Olúwa dá yí ọ ká yẹn. all those things that God has Ẹlẹ́rìí said ni wọ́n jẹ́. they are witnesses. They are attesters wọ́n jẹ́ to your ẹlẹ́rìí authenticity and the grace of God in your life sí jíjẹ́ ògidì to àti operate ọ̀pọ̀lọpọ̀ at ní ayé a rẹ different level. láti ṣiṣẹ́ ní ìpele tó yàtọ̀. Mo ní bọ́lọ́run bá ti dá ọ lọ́lá said if God is ready to make you wealthy tó dẹ̀ yọ ọ́ kúrò nínú iṣẹ́ rẹ. and brings you out from your poverty You become a graduate of abnormal psychology. Kí ni ìtumọ̀ rẹ̀? what does this mean? You do not become a PhD holder o kì yóò jẹ́ akẹ́kọ̀ọ́ gboyè àgbà just operating at the normal level of BSc. tó ń ṣiṣẹ́ ní ipò akẹ́kọ̀ọ́ gboyè ìkíní. Nígbà tó bá dé PhD yẹn, nígbà tó bá dé ipò ó ọ̀jọ̀gbọ́n ti ṣe àwọn ìwádìí kan you have done some research lórí ohun kan over some things nínú ohun tó fẹ́ jẹ́ pé kàn mẹ́ ní ọ̀gá. in what you want to master in Wọ́n wá máa pè é ní ọ̀jọ̀gbọ́n. and you will be called a doctor. Sọ pé ẹni yẹn ó dọ̀jọ̀gbọ́n lénìí. you have become a doctor today. Sọ pé dọ́kítọ̀. it's a doctor. Tó bá jẹ́ obìnrin sọ pé Mrs. àbí Miss. if it's a female Tó say bá jẹ́ Mrs. ọkùnrin sọ pé dọ́kítọ̀. if it's a man say doctor. Mr. Somebody. Ògo ni fọlọ́run lókè ọ̀run. glory to God in the highest. ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀ kò sẹ́ni tó lè dá dúró. Ògo ni fọlọ́run lókè ọ̀run. glory to God in the highest. Mo ní ògo ni fọlọ́run I said lókè glory ọ̀run. to God in the highest. Ọ̀rọ̀ mi ò pọ̀ púpọ̀. my words are not Ṣùgbọ́n much. ibi tí mo ń lọ ni wípé where I'm going is ohun tí ò tó ẹ kò yẹ kó jòkó lé ẹ lọ́rùn. whatever is not up to you should not sit on your neck. Ìwọ ni kó mọ ta ni ìwọ ń ṣe you should know who you are àti ta ni Ọlọ́run rẹ. and who your God is. Sáré ka Genesis tá ń wò yẹn. bẹ́ẹ̀ ni ọlọ́run sì dá ènìyàn ní àwòrán rẹ̀. Yes. ní àwòrán ọlọ́run ni ó dá. Yes. àti akọ àti abo ni ó dá wọn. Yes. ọlọ́run sì súre fún wọn. Ó súre fún wọn. ọlọ́run sì wí fún wọn pé. Yes. ẹ máa bí sí i. Sọ fẹ́ yẹn pé you are blessed. sọ pé O ò dẹ̀ fẹ́ rí alábùkún sọ. fún ni ọ́. O ò fayọ̀ sọ. I'm not saying with joy. Nínú Olúwa súre fún wọn yẹn. in that Ó ní God agbára blessing tèmi wà. is my own power. I am already blessed. mo ti di alábùkún fún. So tó o bá gbé èpèdé, so if you come in a curse wàá bá mi nínú blessing tó you lágbára. meet me in great blessing. Bóyá itó ẹnu lè pè é. whether it is the saliva of your mouth that is your Omi curse. òkun ni blessing mi. my own blessing is Tó o bá the lè ocean. tutọ́ sínú omi. and if you put spirit in Omi the bí water omi òkun. like the ocean Ǹjẹ́ o lè rí? would you see it? Ègún ènìyàn kì í nípa lórí ayé rẹ. man's curse will not have power over your life. Tẹ̀síwájú. ọlọ́run sì wí fún wọn Ó pé. sọ fún wọn pé ẹ máa bí sí i. the first commandment of God is àṣẹ for àkọ́kọ́ ti us ọlọ́run to multiply and reproduce. ni wípé kí a bí sí kí a sì rẹ̀ sí. Bí ẹ bá rí ẹ̀gàn tó wá fún ìsìn ìmúṣẹ ìlérí ọdún yìí ní oṣù kẹwàá yìí Any lórúkọ Jésù wàá máa bí sí. you will give birth. Ọ̀rọ̀ yìí ṣáájú ẹ̀gàn àgàn this word lórúkọ Olúwa ni mo sì tún sọ ní etí rẹ. and I'm saying it in the name of Nígbà God. táwọn in your pàdé hearing. When we lóṣù shall meet kọkànlá in the 11th wípé month, à ń wo ọ̀rọ̀ Ọlọ́run and we are báyìí looking at oyún God. yóò wà ní inú you rẹ. will be pregnant. Bó bá wá jẹ́ ìdáwọ́lé rẹ ló yàgàn and if it is the work bí of your hand, iṣẹ́ rẹ your work bí òwò rẹ your business bíi pé ò ní ìtẹ̀síwájú like you are stagnant nínú ohun tó dáwọ́lé. in whatever you have laid your hands upon. Mo rọ̀jò àṣẹ láti ọ̀run wá. I rain blessings from the heavens. Ìwọ yóò máa rẹ̀ sí. you will reproduce. Ẹ jókòó, à ń bọ̀. be seated. Yes, kí ẹ sì máa rẹ̀. yes, kí ẹ sì gbilẹ̀. Yes. kí ẹ sì ṣe ìkáwọ́ rẹ̀. now kó gbilẹ̀ yẹn that you should dominate. is a language of territorial expansion. ó jẹ́ èdè ti ìtẹ̀síwájú nípa ti agbègbè.
nígbà tó ní gbogbo ibikíbi tí ẹsẹ̀ Ísírẹ́lì bá tẹ̀ Say wherever their feet shall step upon, òun ló máa fi fún wọn. he will give them. Scripture say pé they only covered 1/3 of the revealed land. ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ìdá mẹ́ta ilẹ̀ náà ni wọ́n. So wọn lórí ọ̀fẹ́ láti gba 2/3. wọn kò they don't have the grace to take títí the dòní ni wọ́n há Ísírẹ́lì mọ́. up till today Israel orílẹ̀-èdè mẹ́fà ló yí wọn ká. they are surrounded by 6 nations. wọ́n lórí ọ̀fẹ́ láti dominate gbogbo èyí tó kù. they have the grace to dominate all the others. ó ní gbogbo ọjọ́ tí ẹ bá ń bá Netanyahu jà that is why all pé the kí ló dẹ̀ dé fight Netanyahu that tó why fún àwọn Philistine lọ́rùn báyìí. why is he oppressing ọ̀rọ̀ tó ṣáájú ni pé gbogbo ilẹ̀ tó bá fẹsẹ̀ tẹ̀ the word that has come before is every òun ló ṣe ń build the additional territories fún that àwọn is why èèyàn. he is building territories around him. sọ fẹ́ràn pé expand sọ pé kò gbọ́ dáadáa sọ pé occupy ṣe ìkáwọ́ expand gbilẹ̀ sọ pé enlarge sọ di gbígbòòrò increase. tẹ̀síwájú. ògo ni fọlọ́run lókè ọ̀run. I never knew you will honor me this way. I never knew you will honor me this way, Baba. I never knew you will honor me this way. As you honor me this way. Thank you, Jesus. yes. kí ẹ sì máa jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run àti lórí ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀ ọlọ́run sì wí pé kíyèsí mo fi ewé gbogbo tí ó wà lórí ilẹ̀ gbogbo tí ń so èso fún yín Yes. àti igi gbogbo nínú èyí tí í ṣe igi eléso tí ń so Yes. ẹ̀yin ni yóò máa ṣe oúnjẹ fún Yes. àti fún gbogbo ẹranko ilẹ̀ àti fún gbogbo ẹyẹ ojú ọ̀run Yes. àti fún ohun gbogbo tí ó ń rákò lórí ilẹ̀ Yes. tí ń ṣe alààyè ni mo fi ewéko tútù gbogbo fún ní ẹ wo oúnjẹ. arrangement Ọlọ́run look at God's arrangement. ó kọ́kọ́ fi ọ́ jọba ná he first made you a king kó tó wá rántí ewéko before you remember the earth àtòǹtókù tó ń rẹ́kù. and every other thing that creepeth. ìwọ ló wà ní òkè you are on top. ló wà ní òkè aya rẹ̀ you are in his heart. nígbà tó ń sọ̀rọ̀ ogun rẹ̀ ìwọ ló kọ́kọ́ rántí. when he was talking about his you are not life a and second remember place individual in the plan and priority of o God. kò ṣe ẹni tí a rántí ṣìkejì nínú sọ ìpinnu fún pé Ọlọ́run. number one priority Ọlọ́run ni ọ́. say you are God's number one bá priority. mi fọwọ́ kàn án bá mi sọ fún dáadáa. touch him and say to him very well. sọ pé ìwọ tó wíwé ta ló mọ̀ mí you that are saying who knows ta ló me. kà mí sí who Ọlọ́run mọ̀ ọ́ God knows you. Ọlọ́run kà ọ́ sí. ògo ni fọlọ́run lókè ọ̀run glory to God in the highest. ògo ni fọlọ́run lókè ọ̀run. glory to God in the highest. nínú èyí in this ó ní ìgbàgbọ́ ti wá dé as faith come from lẹ́yìn tí Ọlọ́run ti ṣe tiẹ̀. after God has done his own. ní ìgbà tó o bá mọ̀ ọ́ after you know him nígbà tó o bá gbà á gbọ́ when you believe him. má sọ̀rọ̀ àsọtán nípa ìdánwò rẹ. do not speak too much about your troubles. do not increase the pains of your life. má sọ ìṣòro ayé rẹ di púpọ̀. increase the position of God in your life. gbé ipò Ọlọ́run ga nínú ayé rẹ. don't give any credence to any other power around you. má fi àyè sílẹ̀ fún agbára mìíràn ní agbègbè rẹ. àwọn ní bàbá yẹn lágbára. say that man is so powerful. àwọn ní ìyá yẹn ẹnìkan yìí kó o. that woman nobody meets her. kí bàbá yẹn tó di bàbá before that man became a man ọmọ ẹnìkan ni. he was somebody's child. kí ìyá yẹn tó dìyà before that woman became a mother ọmọ ẹnìkan ni. she was someone's child. ọmọ ẹni tí wọ́n jẹ́ yẹn and that person òun náà tún jẹ́ ọmọ ẹlòmíràn was somebody else's child. títí ó fi dórí ẹni tó dá wọn. till it got to with the person that created them. kò sí agbára tó ju ẹni tó dá lọ. there is no power that is above he who created him. o lè mọ̀rọ̀ sọ kó o mọ̀ sọ tó ọ̀rọ̀ fúnra you rẹ̀. cannot know how to speak more than word itself. lójoojúmọ́ tí ọ̀tá bá dìde ogun sí ọ. every day when the enemy wages war against you. rántí ọ̀rọ̀ ọjọ́ òní. remember the word of today. ó ju ìdánwò rẹ lọ. you are more than your troubles. ó ju ìṣòro rẹ you are lọ. more than your problems. ó ju wàhálà rẹ you are lọ. more than your afflictions. now kí ni wàá wá fi respond. what would you respond with. fi ọkàn sí ọ̀rọ̀ yìí. put your mind to these words. pé ẹlẹ́dàá rẹ ó lágbára That your lórí ohun tó ní ọ lára nì. is powerful above that thing that is tiẹ̀ ni kó tọ́ ọ lọ. yours is to go before him. ìyà ò yẹ mí òṣì ò yẹ mí I am not supposed to suffer. ìpọ́njú ò yẹ mí I am not supposed to àìsàn ò suffer. yẹ mí bàbá mi Oh my Lord, my Father, ọlọ́run mi my God. ní ìgbà tó bá pè é bẹ́ẹ̀
When you call him ó ti mọ ohun like tí that, kò yẹ. he knows what is not due to you. ọlọ́rọ̀ kò ní gbà kí sàwọn ọmọ rẹ̀ nínú ọdún. nítorí ọlọ́run jẹ́ ọlọ́run. Because God is God. o ní láti borí ìṣòro rẹ̀. You have to overcome your troubles. tí ẹni wípé Yours is fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa. confess Jesus with your mouth gbàgbọ́ ní ọkàn rẹ pé ọlọ́run jíǹde nú òkú. and believe in your heart that God raised him from the dead. wọ́n máa sìn kó máa yìn ín. And praise him and serve him. ní ìgbà tó bá ń ṣe bẹ́ẹ̀ And when you do this, ọ̀tá rẹ di aláìlágbára. your enemies will má become bẹ̀rù powerless. má bẹ̀rù má bẹ̀rù. nítorí ojú kì yóò tì ọ́ Ẹ̀hẹ́. bẹ́ẹ̀ ni kí o má ṣe dààmú yes nítorí a kì yóò dojú tì ọ́ yes. nítorí wọn ò gbàgbé ìtìjú ìgbà èwe rẹ Ẹ̀hẹ́. ìwọ kì yóò sì rántí ẹ̀gbọ́n ìwà opó rẹ ó ti tó mọ́. bẹ́ẹ̀ ibi tó kà á dẹ̀ yẹn gan-an ni mo fẹ́ kẹ́ ẹ kọjú síra yẹn sọ pé má bẹ̀rù. He said, do not be afraid. àyàwó tó ń sọ gan ń já. You that are saying you are afraid, sọ ní ìgbà kẹta jẹ́ kó gbọ́. say it a third time. ohunkóhun kì yóò dẹ́rù bà ọ́. Nothing will make you afraid. nínú ohun tí ọlọ́run dá Among the creatures of ní God, òkè àti ní ilẹ̀ above and on the ní ọ̀run àti ní ayé in the heavens and on the earth, láti wákàtí àdúrà yìí lọ from this moment of wọn prayer, kì yóò dẹ́rù bà ọ́ mọ́. they will not put you to fear. ọba ni ọ́ You are a king lórí iṣẹ́ ọlọ́run. over all creatures of ọba God. ni ọ́ You are a king lórí ìrìn àjò rẹ. on your concerning your journey, ìpọ́njú rẹ your troubles. tí ó fúyẹ́ That is light. ó ń ṣiṣẹ́ ògo Is working glory, ayérayé eternal glory nínú rẹ. in you. ìwọ yóò gbàgbé ẹ̀gàn ìwà opó rẹ làálàá ìgbà èwe rẹ You forget the shame of your youth ìnilára ogun ọ̀run àpáàdì and the oppressions of lórúkọ the Jésù forces in the name of Jesus. a ó gbàgbé wọn. You forget them. ó ti mú mi gbàgbé bàbá. ìbànújẹ́ ìgbà kan ó ti mú mi gbàgbé ó ti mú mi gbàgbé ìbànújẹ́ àṣewẹ́rẹ́ o àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa mo gbàgbọ́ ọba tí mo gbé tó ń jẹ́ àṣewẹ́rẹ́ o níṣẹ́ Olúwa ọba tí mo pè tó ń jẹ. kí a tó gba àdúrà Before we pray, fi àwọn kan wọ̀nyí sọ́kàn put these things to heart. mo fẹ́ kó o rántí rẹ̀ ni. I want you to remember them. it takes faith Ó nílò ìgbàgbọ́ to make the kingdom assignment happen. láti mú iṣẹ́ ìránṣẹ́ ti ìjọba ṣẹ. 2. Ẹlẹ́ẹ̀kejì, the word of God ọ̀rọ̀ Ọlọ́run has power to fulfil itself. ó ní agbára láti mú ara rẹ̀ ṣẹ. You can speak things into existence. O lè sọ àwọn ohun wá sí wíwà. ohun tó bá ti inú ọ̀rọ̀ rẹ jáde Whatever comes from your words, agbára ọ̀run wà nínú rẹ̀. the power of the heavens is in it. situation tó o bá fẹ́ Whatever you don't want, ṣáà sọ pé mi ò fẹ́ just say I do not want it ìyanu á dẹ̀ bẹ̀rẹ̀. and wonders will start. jẹ́ kí ọkàn àti ẹ̀mí rẹ kó dàpọ̀ Let your heart and your words, nítorí iṣẹ́ ìyanu inú ló ti ń wá. because wonders start from within. bí inú rẹ ò bá rò ó If you did not think about it, ara rẹ ò lè kí káàbọ̀. your body cannot welcome it. bí o bá fẹ́ ṣe ìyanu yìí If you want these wonders, jọ pilẹ̀ rẹ̀ láti inú wá. start it from within you. irúgbìn ni It is a seed, àti inú gbòǹgbò rẹ̀ ní ìṣẹ́gun rẹ̀ ti wá fún ara rẹ̀. and its victory comes from its roots. ó ní tí o bá ní ìgbàgbọ́ He says if you have faith, o ní àṣẹ lórí gbogbo agbègbè rẹ. you have authority over your environment. if you have faith Tí o bá ní you ìgbàgbọ́, have jurisdiction. o ní àṣẹ lórí agbègbè. tó jẹ́ pé yóò yàwọ̀ pàápàá lẹ́nu. That you yourself will be surprised. àní ta ni èyí And who is this tó mú kí afẹ́fẹ́ that makes the wind àti ìgbì and kó the storm gbóhùn rẹ̀. to hear his voice? ó wà nínú wa. He is in us, a dẹ̀ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ń lò ó. and we have to start using it. ọmọ ìjọba ni He is a child of the kingdom tí àwọn ayé ò gbọ́dọ̀ gbowó orí ní ọwọ́ wa. that they should not collect tax for. nígbà tí wàá padà wá When you come back ní oṣù tó ń bọ̀ next month, sọ fẹ́ràn pé ìwọ ni ẹ̀rí náà. tell that person you are that testimony.
kò gbọ́ dáadáa o. He can't hear you well. sọ ní ìgbà kẹta. Say it a third time. ayé rẹ yìí kò wà lásán. This your life is not just existing. ìpín wà fún ayé rẹ. There is a portion for your life. ọlọ́run níbi tó mú ọ lọ. God has a place he's taking you to. bí ẹgbẹẹgbẹ̀rún ogun dìde sí ọ. If thousands of Wàá war débẹ̀ rise against dandan. you, you will get there. wàá débẹ̀ You dandan. will get there of a must. ẹ bá mi sọ fún dáadáa. You are not saying it very well. ẹ sọ ní ìgbà kẹta. Say it a third time. speak God's word to your situation. Sọ ọ̀rọ̀ Ọlọ́run sí ohun tó ń ṣẹlẹ̀ sí ọ. see every ending as a new beginning. Rí gbogbo òpin gẹ́gẹ́ bí ìbẹ̀rẹ̀ ọ̀tun. see beyond the death of things Rí ju ikú àwọn ohun lọ to the birth of grace. sí ìbí oore ọ̀fẹ́ yìí tí a ń pè ní resurrection. tí à ń pè ní àjíǹde. nothing can happen to you without your permission. Ohunkóhun kò lè ṣẹlẹ̀ sí ọ láì gba àyè lọ́wọ́ rẹ. ẹ pa ọ̀rọ̀ yìí mọ́ ní ọkàn yín. Keep these words in your heart. nothing can happen to you Kò sí ohunkóhun tó lè dé bá without ọ your permission. láì sí pé o fún ní àṣẹ. and faith Ìgbàgbọ́ is like muscles. ó dàbí iṣan. they grow with exercise. Wọ́n máa ń dàgbà pẹ̀lú eré ìdárayá. máa sọ ìgbàgbọ́ rẹ dọ̀tún lójoojúmọ́. Renew your faith daily. in testing situation. Nínú àwọn ohun tí a fi ń dán ọ wò. mo rí kà wípé I read it that Jesus Christ fulfilled the promises he made 109 times Jésù in the mú New Testament. gbogbo ìlérí tó ṣe ṣẹ ní ìgbà ẹyọkan ó dín ní àádọ́fà. ó dáa ó gbìyànjú. ògo ni fọlọ́run lókè ọ̀run. Hallelujah. finally Job 22 verse 25. Ní àkótán Jóòbù Job 22 verse 25. orí kejìléníogún ẹsẹ̀ karùndínlọ́gbọ̀n. ẹ rí. nígbà náà ni olódùmarè yóò jẹ́ ìṣúra rẹ Uh-huh. àní yóò sì jẹ́ fàdákà fún ọ ní ọ̀pọ̀lọpọ̀ yes. lótìtọ́ Uh-huh. ní ìgbà náà ni ìwọ ò rí ní inú dídùn nínú olódùmarè Uh-huh. ìwọ ò sì gbé ojú rẹ sókè sọ́dọ̀ ọlọ́run Uh-huh. bí wọ́n bá sì gbàdúrà sọ́dọ̀ rẹ̀ yes. yóò sì gbọ́ tìrẹ Uh-huh. ìwọ ò ti san ẹ̀jẹ́ rẹ yes. ìwọ ò sì gbìmọ̀ ohun kan pẹ̀lú ó ti tó bẹ́ẹ̀. thou shalt decree a thing and it shall come to pass. Wọ́n ó sì gbìmọ̀ ohun kan yóò sọ sì fún ẹ pé dìbúlẹ̀. thou shalt decree a thing. Tell that person ẹ bá mi sọ òyìnbó yẹn dáadáa. say that English well. ẹ pariwo ẹ dáadáa. Thou shalt decree Shout a it thing. well. and it shall come to pass. Yóò It sì shall fìdí come múlẹ̀. to pass. ẹ dìde. Rise on your feet. sọ fún ẹnìyẹn tó wà lọ́dọ̀ ẹ. Tell that person Ẹ kọjú at his síra right yín. side. Face yourselves. agbára wà nínú nígbà téèyàn méjì tàbí mẹ́ta bá dàpọ̀. There is power in unity. mo fẹ́ kí àṣẹ yẹn kó wọnú àdúrà yìí. I want your authority to enter this prayer. sọ fún ẹnìyẹn wípé Tell that person that the word of God is the final word. ọ̀rọ̀ Ọlọ́run ni ọ̀rọ̀ tó kẹ́yìn. sọ pẹ̀lú ìgboyà bẹ́ẹ̀. Say it with boldness. ẹ sọ ní ìgbà kẹta bẹ́ẹ̀. Say it a third time. mo rán ọ̀rọ̀ yìí jáde I send out this word sínú ayé rẹ into your life láti tún ọkọ láti tún ọmọ to build you up anew, láti mú ìdáhóró rẹ kúrò to take away your desolations, kí ilé orúngbẹ rẹ lè di àbàtà omi that your thirsty land may become pools of water, kí àìsàn kó jáde ní ara rẹ that sickness may go out of your body, kí ìyè kó gbé ikú rẹ mì and salvation may swallow your death, ká ti ọ̀run dé iṣẹ́ rẹ ládé and your word should be crowned from heaven, kó má sọkún lórí ọkọ lórí aya so that you will not weep over your children or your wife, kó má bànújẹ́ lórí àwọn ọmọ and rẹ you will not mourn over your children, kí wọ́n má bànújẹ́ lórí rẹ and they will not mourn concerning you. mo dá ẹ̀jẹ̀ Jésù lé ọ lórí I pour the blood of Jesus on your head. gbogbo ohun tí ń ṣe àìsàn Every sickness, ìbànújẹ́ tàbí wàhálà every trouble or sorrow, ẹ jáde go out, ẹ jáde
jáde. Go out. Ẹ jáde. Go out. Kí ìyè kó gbé ikú rẹ mì. And life swallow your death. Lóṣù ló ń bọ̀. And next month, Kò ní ẹ̀rí rere. you will have a great testimony. Lórúkọ Jésù Kristi Olúwa wa. In the name of Jesus Christ our Lord.